dédé ìwòyí o, èmi Ṣọlá Òjìkùtù ní tí ẹ mọ̀ sí Yorùbá Màmá. Lónìí, mo wà pẹ̀lú ọ̀gá mi pàtàkì, Mọlará Wood. Wọ́n gbà wá lálejò nínú ilé wọn, ọ̀dọ̀ wọn la wà báyìí. Wọ́n dẹ̀ fẹ́ ka ìwé kan fún wa torí mo fẹ́ràn ìkàwé wọn ní Yorùbá. Wọ́n ti ka ó ní kékeré nínú ìwé Díòfagùnwà kan tọ́ka fún mi. Mo dẹ̀ máa ń gbádùn láti máa gbọ́ nítorí ẹ̀ mo ní eléyìí táwa kí wọn nílé lénìí pé kó bá wa ka ìwé díẹ̀ sí wa, kó kàwé díẹ̀ sí wa létí. Ọ̀gá mi, Mọlará Wood. Ẹ ṣé gan ni, inú mi dùn láti ka ìwé náà fún yín, fún ìgbádùn yín lọ́jọ́ òní. Ìwé tí mo fẹ́ kà ni Aké ní ìgbà èwe láti ọwọ́ Wọlé Ṣóyínká, èyí tí ìtumọ̀ rẹ̀ ti ọwọ́ ọ̀jọ̀gbọ́n Akínwùmí Ìṣọ̀lá jáde wá. Mo máa ka orí kejì. Màá bẹ̀rẹ̀ báyìí láti inú ìwé Aké ní ìgbà èwe. Láràárọ̀ kí n tó jí, tinú ti lọ. Ó di bíi aago 12 kí ó tó padà dé, tòun ti síléètì àti igi tí wọ́n fi ń kọ́ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Òun náà wọ aṣọ iléèwé kàkí gẹ́gẹ́ bíi omilẹ́gbẹ́ àwọn yòókù onírúurú tí wọ́n ń wọ̀ káàkiri inú ọgbà láti àárọ̀ di ọ̀sán. Oníkálùkù ń ṣe oríṣiríṣi nǹkan tí ó wù ú. Ní dédé àkókò kan láàárọ̀, ọ̀kan nínú àwọn tó ti dàgbà yóò so mọ́ ẹ̀wọ̀n tí ó rọ̀ wálẹ̀ láti ilé aago, yóò fà á wá sílẹ̀, á tún dẹ̀ ẹ́ sókè bí ẹni tí ń jó. Aago yóò sì bẹ̀rẹ̀ sí ń lù. Lẹ́sẹ̀kẹsẹ̀, gbogbo àwọn ọmọ tó ti ń tọ́ kiri, àwọn tó ti ń tàkìtì, àwọn tó ń sáré àtàwọn tó ń jà, oníkálukú yóò máa sáré káàkiri nínú ọgbà. Àwọn ọmọ tó kéré yóò kọrí sí yàrá kan tó wà ní òpin ọgbà lọ́hùn-ún, níbi tí ojú mi kò tí tó wọn mọ́. Àwọn tó ti dàgbà sì wà níbi tí ojú mi ti lè tó wọn nítòsí ilé ńlá. Wọn á pín ara wọn sí ọ̀wọ̀ọ̀wọ́. Ọ̀wọ́ kọ̀ọ̀kan á tò níwájú olùkọ́ kan tó ń ṣọ́ wọn tọwọ́tẹsẹ̀. Nígbà tí gbogbo rẹ̀ pa lọ́lọ́ tán, n ò mọ ibi tí bàbá mi ti yọ jáde. Ó dúró lókè àtẹ̀gùn. Ó bá gbogbo wọn sọ̀rọ̀, ó sì dúró sí ẹ̀gbẹ́ kan. Ọ̀kan nínú àwọn ọmọ tó tóbi jùlọ yọ síwájú, ó sì gbé orin kan. Àwọn yòókù gba orin náà, wọ́n sì tò wọ inú ilé lọ ní méjì méjì. Wọ́n ń kilẹ̀ bí wọ́n ti ń kọrin. Ojúmọ́ kan, orin kan. Wọ́n sì ní tó 5 tàbí 6. Ọ̀kan wà tí mo fẹ́ràn gan-an nítorí pé wọ́n máa ń fi àníyàn kọ orin náà ju àwọn orin yòókù lọ. Mo rí i pé lọ́jọ́ tí wọ́n bá kọ orin yìí, dípò kí wọ́n máa kilẹ̀ lásán, ijó gidi ni wọ́n ń jó. Kódà àwọn olùkọ́ gan kì í lè mú mọ́ra. Wọn á rọra máa rẹ́rìn-ín músẹ́. Wọn á tilẹ̀ máa nàka sí ọmọ kan tí ó máa ń yẹ èjìká ní ọ̀nà àrà ní ọ̀gángán ibi tí onílù ti ń tẹ kọ̀ǹgọ̀ mọ́ ìlù. Yóò yẹ èjìká rẹ̀ sẹ́, síbẹ̀ ẹsẹ̀ rẹ̀ kò ní tàsé ìlù. Irú orin ọ̀hún ṣàjèjì pàápàá nítorí pé Gẹ̀ẹ́sì ni orin gidi, ṣùgbọ́n Yorùbá ni ègbé rẹ̀. Ọ̀rọ̀ ègbè nìkan ni mo gbọ́. Bíná ń jó, màá jẹ̀kọ. Bólè ń jà, màá jẹ̀kọ. Ẹni ebi ń pa yóò máa wí tirẹ̀. N ò gbọ́ kí wọ́n máa kọ orin tó dùn tó báyìí ní ilé ìwé kejì. Àwọn ọmọ wọ̀nyẹn kàn tilẹ̀ parẹ́ mọ́ wa lójú ṣáá ni. Bẹ́ẹ̀ sì ni ibẹ̀ ni ẹ̀gbọ́n mi obìnrin ń lọ. N ò rí i rárá láàárín àwọn ọmọ tó ń kilẹ̀. Kò tilẹ̀ sí ẹgbẹ́ rẹ̀ kankan láàárín wọn. Lójoojúmọ́ ni ọ̀rọ̀ yìí ṣáà ń rú mi lójú. Òun náà mọ̀, ó sì fi ń dá mi lára. Kì í dáhùn àwọn ìbéèrè mi, tàbí pé kí ó kàn sọ kinní kan ṣáá tí ò nídìí.
ọ̀rọ̀ náà túbọ̀ ń rú mi lójú ṣáá ni. Ní ọjọ́ kan, mo kéde fún gbogbo wọn, mo ní èmi ń lọ sí ilé ìwé o. Wọ́n sọ ọ́ di yẹ̀yẹ́, wọ́n ń sọ fún ara wọn, wọ́n á sì bú sí ẹ̀rín gbàà. Ìyá mi rọra pè mí, ó ní jẹ́ kó di ìgbà tí o bá dàgbà tó ẹ̀gbọ́n rẹ. Bí àwọn ọmọ bá ti wọ inú ilé, hùnùhùnù tí ohùn wọn náà máa ń dún jọ bí ẹni pé wọ́n ń ṣe awo kan. Láti ojú fèrèsé ni mo ti rí i tí gbogbo wọn kan orí mọ́lẹ̀. Mo rí olùkọ́ kan tí ó ń ṣe bí ọba. Nígbà kan n ó rí i, nígbà kan n ò tún ní rí i mọ́. Ó rọra ń pe ọfọ̀ wúdẹ́wúdẹ́ lé orí àwọn tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Oríṣiríṣi ohun ló ń ti inú ilé wọ̀nyẹn jáde. Nígbà mìíràn orin gidi a máa ṣẹlẹ̀ tí wọ́n á sì máa tẹ dùrù sí i. Nígbà tí wọ́n bá ṣàwo tinú ilé tán, wọ́n á tún jáde lọ́wọ̀ọ̀wọ́, wọ́n á ṣeré, wọ́n á sáré. Wọ́n lè máa ṣa pàǹtí káàkiri inú ọgbà, wọ́n á gba ojú ọ̀nà, wọ́n á gé koríko, wọ́n á sì ro inú ọgbà òdòdó. Wọ́n á gbé ọkọ́ léjìká, wọ́n á fa àdá lọ́wọ́, ìgbálẹ̀, igi. Wọ́n á bọ́ sí abẹ́ atíbàtà tí wọ́n ti ń ṣe iṣẹ́ ọwọ́ níbi tí wọ́n ti ń hun apẹ̀rẹ̀. Wọ́n lè gbẹ́ igi àti ọparun, wọ́n á gún amọ̀, wọ́n á sì fi mọ oríṣiríṣi nǹkan abàmì. Àǹtí Láwálé nìkan ló máa ń ṣọ́ mi tọwọ́ tẹsẹ̀ níbi tí mo ti ń dá ṣeré ní pẹ́rẹ́sẹ̀ iwájú ilé wa, tí mo sì ti máa ń wo gbogbo ohun tí àwọn ọmọ iléèwé wọ̀nyí ń ṣe. Gbogbo àwọn irinṣẹ́ ìta gbangba wọ̀nyẹn á tún paradà, wọ́n á di ìwé iṣẹ́ àti síléètì. Ẹlòmíràn á fi tirẹ̀ há abíyá, ẹlòmíràn á kó tirẹ̀ sínú àpótí kékeré onígi tàbí onípáànù. Òmíràn wà nínú àpò oníkọ̀ọ́. Okùn ni ẹlòmíràn fi so tirẹ̀ tó sì gbé e lérí. Ẹlòmíràn kó tirẹ̀ sínú àpò aláṣọ, ó sì sọ ọ́ sí èjìká. Iwájú ilé wa gan ni pápá ìṣeré tí àwọn ọmọbìnrin láti iléèwé kejì máa ń dá lọ wà. Wọ́n á pagbo, wọ́n á sì máa ṣe ẹkùn mẹ́ran. Wọ́n á máa ju bọ́ọ̀lù mọ́ ara wọn lọ́wọ́, wọ́n á sì jù ú gba inú kàtà irin kan tí wọ́n kàn mọ́ pákó. Tí ó bá yá, àwọn náà á sá wọ ilé lọ. Wọ́n á kó ìwé síta, wọ́n á sọ̀rọ̀ awo. Tinú ti wá jọ ara rẹ̀ lójú sí i. Ẹni tí a ti jọ ń ṣeré tẹ́lẹ̀ ti wá bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun pátápátá. Lóòótọ́ a sì tún jọ máa ń ṣeré o, ṣùgbọ́n òun tún ti ń rí oko ibòmíràn ro. Wọ́n á ti jí òun ṣáájú mi láràárọ̀, wọ́n á wẹ̀ ẹ́, wọ́n á fún un lóúnjẹ. Ọ̀kan nínú àwọn ọmọ ilé wa tó ti dàgbà yóò sì mú un lọ sí ilé ìwé. Gbogbo ohun ìṣeré mi àti eré tí mò ń ṣe pàápàá kò níyì lójú mi mọ́. Ṣùgbọ́n ẹ̀rín yẹn kò tíì tán nílẹ̀, nítorí náà n ò tún sọ pé mo fẹ́ bá Tinú lọ sí ilé ìwé mọ́. Ẹ ṣé mà, mo gbádùn ibi tí ẹ kà fún wa. Ẹ ṣeun. Ṣé ẹ lè sọ kí ló dé tó jẹ́ ibẹ̀ yẹn gan-an ló wù yín láti kà? Mo máa ń fẹ́ pé torí mo jẹ́ òǹkọ̀wé tó máa ń ka ìwé níwájú àwọn èèyàn tán bá wá wò wá níbi tá bá ti ń sọ̀rọ̀ ìwé nígboro, níbi àwọn ètò nípa ìwé. Tí mo bá fẹ́ kà látinú ìwé tèmi, mi ò kì í fẹ́ láti bẹ̀rẹ̀ ní ìbẹ̀rẹ̀ gangan. Màá fẹ́ mú ní àárín méjì níbì kan. Mi ò dẹ̀ ní fẹ́ ka ẹ̀yìn, torí pé tá bá ka ìtàn yẹn láti ẹ̀yìn, á tú gbogbo àṣírí ìtàn síta. Ó ṣe kókó pé àwọn tí wọ́n máa ka ìwé yẹn, pé wọ́n gbọ́dọ̀ máa fi ọkàn sí ọ̀nà, fojú sọ́nà pé kí ló fẹ́ ṣẹlẹ̀. Torí náà ó ṣe kókó bémi ṣe rí o pé ká mú ní àárín méjì, ká wá rọra mú
ibì kan ojú ewé kan àbí méjì tí kò ní gùn jù púpọ̀ ṣùgbọ́n tó yẹ pé á dàbí ẹni pé a bẹ̀rẹ̀ àárín ni o ṣùgbọ́n á fẹ́ dàbí ẹni pé a bẹ̀rẹ̀ á dẹ̀ fẹ́ dàbí ẹni pé a fẹnu gún sí ibì kan tó jẹ́ pé inú ẹni yẹn á dùn díẹ̀ á wá wò pé àtóun náà bá lọ ra ìwé yìí fúnra òun o òun á fẹ́ mọ nǹkan tó máa ṣẹlẹ̀ á dàbí pé ṣókí lọ́bẹ̀ oge bí ìgbà tó fi nǹkan tọ́yàn lẹ́nu wò tó jẹ́ pé á fẹ́ kà sí ṣùgbọ́n èyí tó gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí ó dùn mọ́ débi kan. bẹ́ẹ̀ni bó dẹ̀ ṣe rí fèmí náà nìyẹn torí ìtàn ibi tí a kà á dé yìí ó rán mi létí ìgbà tí mo yọ ìyẹn ọmọ mi àkọ́bí tó bẹ̀rẹ̀ iléèwé kejì secondary school Zim náà wá ń sọ pé ó ti yá òun náà nípò òun náà lérò pé ó ti yá kóun náà tẹ̀lé lọ sí secondary school bí ìwé yìí Wọlé Ṣóyínká ló ń sọ ó ń ṣàkíyèsí gbogbo torí ó dàbí pé ibẹ̀ yẹn iléèwé yẹn súnmọ́ ibi tó ń gbé ó wá ń ṣàkíyèsí gbogbo nǹkan tó ń lọ ní inú iléèwé kò ń ṣe gbogbo ẹ̀ náà ni ó yé kò yé bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀kọ́ ló yé ó òun láti mọ kí ló ń ṣẹlẹ̀ gbogbo ẹ̀kọ́ ló yé torí pé lápá kan a máa ní wọ́n gbé ọkọ́ wọ́n gbé àdá wọ́n ń tàkìtì wọ́n ṣe kíní kan a ní àwọn gbogbo iṣẹ́ oko tí wọ́n ń lò á lò paradà bí ìgbà tí nǹkan bá pè bí iṣẹ́ òpin dán ó paradà ó di ìwé kò yé dáadáa ẹ̀dẹ̀mọ̀ ibi tá gbogbo bá ṣe ń ka àtètè mọ ẹni tó ń sọ̀rọ̀ torí pé ohun òǹkọ̀wé gan làwọn ń kà síta ṣùgbọ́n bó ṣe ó dàbí ìgbà tó bá ń fi àwòrán hàn wá nǹkan tí ò yé báwa bá ṣe ń bá lọ àwa máa yé àwa díẹ̀díẹ̀ ṣùgbọ́n ó ti ń jowó ẹ̀gbọ́n rẹ̀ tinú nínú ìtàn yìí. bẹ́ẹ̀ni èmi náà rí bẹ́ẹ̀ torí ṣùgbọ́n ní nǹkan tí Tinú náà ń ṣe o torí Tinú náà kò sọ ó ń bi Tinú léèrè ọ̀rọ̀ pé kí ló ń ṣẹlẹ̀ níbi tó ń lọ ló dàbí sí mi bíbí ń ṣe ń gbọ́ ṣùgbọ́n ó dàbí pé Tinú ò fẹ́ sọ kí ló ń ṣẹlẹ̀. Tinú ò sọ ó tún lè jẹ́ wípé Tinú gangan kò tí ì yé Tinú bí èèyàn ṣe ń sọ Tinú gan kò tí ì mọ pàtàkì iléèwé tóun ń lọ kò dẹ̀ mọ̀ bí àbúrò òun ṣe ń gbé ọ̀rọ̀ yìí sọ́kàn ẹ̀rí níbì kan wípé ọmọ yẹn ó ní olùkọ́ ń pọ̀fọ̀ ibẹ̀ yẹn ó kọ́kọ́ rú mi lójú pé ọ̀fọ̀ kẹ̀ ṣùgbọ́n bóun ṣe rí nìyẹn ó ṣàrí tó ń sọ kankan kò mọ nǹkan tó ń sọ ló ṣe pè ní ọ̀fọ̀ ó lè jẹ́ pé Gẹ̀ẹ́sì ni olùkọ́ ń sọ. ó lè jẹ́ ìyẹn ó lè jẹ́ Gẹ̀ẹ́sì ṣùgbọ́n nǹkan tó jẹ́ kí ìwé yẹn rí ni pé èèyàn lè kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń kà torí ìdẹ́ṣẹ̀ṣẹ̀ èèyàn mọ ẹni tó ń sọ̀rọ̀ àbí tó ń sọ̀tàn èèyàn kọ́kọ́ máa fọgbọ́n àgbà gbé tó bá èèyàn rí pé ó dàbí pé kìíní ọmọdé láti ojú ọmọdé ni gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn ti ń ṣẹlẹ̀ bó ṣe rí lójú ọmọdé nìyẹn àwa la wá ń fún ní ìtumọ̀ nísìnyí gẹ́gẹ́ bí àgbàlagbà táwa jẹ́ tá a fi mọ kí ló ń ṣẹlẹ̀ nínú ẹ̀. Ìgbà tí màmá ẹ̀ wá sọ fún pé kó dúró dìgbà tóun náà bá dàgbà ìgbà yẹn ló láṣẹ̀ṣẹ̀ wá yé èèyàn dáadáa àti pé nǹkan tó ṣe rúyàn lójú fún gbà díẹ̀ bí mo ṣe ń kà lọ ni wípé torí a ò ka orí kìíní bóyá níbi tí ẹ̀dá inú ìtàn tó ti sọ bóun ṣe jẹ́ kìnìkan torí pé àárín yẹn ṣùgbọ́n bí mo ṣe sọ èmi máa ń fẹ́ pé tá a bá fẹ́ já àwọn èèyàn sí bí eléyìí ká gbé wọn sí àárín odò díẹ̀ ká sọ pé ibi la dé ká bẹ̀rẹ̀ sí í sọ ìtàn níbẹ̀. tó o lẹ́gbọ́n yẹn o eléyìí mo ní ẹgbẹ́ kan tí a máa ń ka ìwé Yorùbá àdẹ̀jọ́rọ̀ eléyìí mi àtọ̀rẹ́ mi àdẹ̀ ti sọ fáwọn ẹgbẹ́ wa tó kù pé eléyìí la máa kà eléyìí la máa bẹ̀rẹ̀ sí ń kà tí bá ti padà ń sìn ẹ̀yin tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa kẹ́ jẹ́ kí n mọ̀ màá sọ fún yín ibi tẹ́lẹ̀ tí ríra ká bẹ̀rẹ̀ ìtàn. So now we're on to the next part, which is history. And some of this history is my history, some of this is Yoruba history, and how I came to know this formidable woman before me. She's my hero. She's the person I want to be when I grow up. And that is not saying things lightly. So, Eshima, again, for having us. And I want to just have a conversation with you about all things. But first, so
ẹ mọ̀ mí gẹ́gẹ́ bí Yorùbá mama, I'm going to be dipping in and out of English in this one because I want to carry as many people as I can along. And that's a moniker that I chose for myself, but increasingly àwọn èèyàn tiẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ sí máa gbàgbé orúkọ mi every time kíbi tí n bá yọ sí wọ́n ṣàmà ní Yorùbá mama. But this woman here, ìyẹn là ń pè ní pseudonym. Bẹ́ẹ̀ni, this woman here, she knows the origin of Yoruba mama. She knows a bit. No, I think maybe to put it this way, she knows Yoruba mama before she became Yoruba mama. So she's going to tell us about that. The origin story of Yoruba mama. I was the arts and culture editor of Next newspaper, and Shola Ojikutu, now also known as Yoruba mama, and who has carved quite a niche for herself in the propagation of indigenous languages, especially Yoruba, the promotion of the language and the teaching of the language, especially to the young. She was one of the people that came to work with me on my desk. I was aware at the time that she had come from England, so she was working with me and a number of the other arts and culture reporters on the arts and culture desk of Next newspaper. Our newsroom was in Oregon, Abi? Yes, one very spacious premises in Oregon. And it's really ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi lọ́jọ́ òní láti rí nǹkan tí arábìnrin yìí dì, nítorí pé nígbà yẹn she was a very very hardworking and conscientious reporter with us on the desk. She did many interesting stories for us and went on the beat and went into the fields to cover arts and culture stories, festivals, etc., etc. And she worked very well with everybody on the desk. But if you had told me, ká ní ènìyàn sọ fún mi ní ọjọ́ náà lọ́hùn wípé ẹni yìí lè di ẹni tí ń sọ Yorùbá tí sì ń kọ́ àwọn èèyàn lédè Yorùbá lónìí, tó ń kọ̀wé nípa Yorùbá and tó ń ṣe storytelling session, ètò ìtàn, ìsọ ìtàn fọ́mọdé, ká léèyàn sọ fún mi nígbà yẹn, ká ní wọ́n sọ pé wọ́n ríran pé ẹni yìí máa di Yorùbá mama, màá ní wọn rí dáadáa pé bóyá kán lọ yọ ìgò ojú wọn kán wọ̀ míì, nítorí pé olóyìnbó gan ni arábìnrin nígbà tó wá sórí dẹ́sìkì mi ní ọjọ́ náà lọ́hùn. Irú èèyàn tó jẹ́ pé àwọn ẹlòmíràn á pè ní ẹ̀fíkò, ó yẹ ká interrogate term yẹn náà, torí pé èèyàn lè jẹ́ ẹ̀fíkò lédè Yorùbá náà. Ẹ̀fíkò kò túmọ̀ sí wípé ó gbọ́dọ̀ jẹ́ òyìnbó tàbí Faransé àbí ohunkóhun. Nínú èdè kédè ọpọlọ èèyàn ti lè máa ṣáná párapára, ṣùgbọ́n ṣe mọ̀ wípé ordinarily àwọn èèyàn máa ń fẹ́ rò pé ẹ̀fíkò túmọ̀ sí wípé ó ń sòyìnbó, gbogbo ẹ̀ ń ṣe spring. So olóyìnbó spring lóbìnrin yìí lọ́jọ́ náà lọ́hùn. Kódà kò dá mi lójú bóyá mo gbọ́ Yorùbá lẹ́nu rẹ̀. Tó bá sọ Yorùbá lórí dẹ́sìkì yẹn mi ò gbọ́. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Elédùmarè ló mọ ibi tó rí ń bẹ́sẹ̀ rè. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi, ìdùnnú ńlá ló dẹ̀ jẹ́ fún mi wípé ẹni náà tó wá láti London lájọ́ náà lọ́hùn, tó jẹ́ pé òyìnbó nìkan ni à ń bá sọ, tó dẹ̀ jẹ́ pé obìnrin ọ̀làjú gidigidi àti ẹ̀ lè mọ̀ pé ó gbọ́ èdè abínibí, ló wá di ọ̀gá èdè lọ́jọ́ èní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, inú mi dùn, ó sì fi hàn wípé bàbá ṣe ń ṣàṣà máa ṣe dáadáa. Àti wípé oríṣiríṣi kí ni ká ti pè potential, gbogbo tálẹ́ǹtì nǹkan mèremère ló wà níkùn ọmọ ènìyàn. Ọlọ́run bá wa àti kó rí ràn wá lọ́wọ́ kí kó lè jáde kó hàn fún gbogbo àgbáyé, torí tálẹ́ǹtì tó ti wà nínú obìnrin yìí láti gbà yẹn, òun náà ni ó ń hàn yìí. Èmi náà dẹ̀ rèé, èmi náà ń jẹ ọlá yẹn lọ́wọ́lọ́wọ́ tí mo wà yìí, torí pé àwọn náà gbé mi sáyé lónìí. Ẹ ṣé o. Ẹ ṣé gan-an mà, ṣùgbọ́n ẹ má ti lọ torí ó ní nǹkan kan tẹ sọ́nsìn tẹ ní
Ọlọ́run ló mọ ìrìn ẹ̀dá gún pé torí Ọlọ́run ló mọ ibi tó rí ń bẹ́sẹ̀ rè. Ibi tó rí ń bẹ́sẹ̀ rè. Ṣùgbọ́n ìkan nínú màá ní pàtàkì nínú ọ̀nà tí Ṣọlá Òjìkùtù ọjọ́ yẹn ní òyìnbó spray tó fi di Yorùbá màmá lénìí. Ó wà nínú pé mo bá àǹtí Mọ́lára ṣiṣẹ́. Nítorí ìgbà yẹn gangan ní ọkàn àṣà àti ìṣe àti gbogbo nǹkan tó jẹ mọ́ Yorùbá àti máa kọ̀wé àti máa mọ kí ni àwọn nǹkan bíi báwo ni mo ṣe fẹ́ sọ artifacts àwọn nǹkan bíi nǹkan ìbílẹ̀ àwọn nǹkan àdáyébá. Ẹ ṣé mà. Ìgbà yẹn ni mo bẹ̀rẹ̀ sí ń rí ìwúlò àti tí mo bẹ̀rẹ̀ sí ń pọ́n àwọn kìíní yẹn létí mo bẹ̀rẹ̀ sí ń mọ tó bẹ̀rẹ̀ sí máa wù mí lọ́kàn nítorí ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Yàtọ̀ sí yẹn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn gan ni wọ́n tún kọ́ mi ní àìmọye nǹkan nípa àti máa kọ̀wé àti bí editing àti máa tútọ̀ kan irú gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn àti bí wọ́n ṣe ń jẹ́ kí n má pọnra mi lé púpọ̀ jù bí wọ́n ṣe ń jẹ́ aṣíwájú nínú béèyàn ṣe ń ronú. Torí nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ pẹ̀lú yín mo kàn dàbí ẹnì kankan tó ṣàkótí lọ sí ilé ìwé gíga tí ò tiẹ̀ tí ì mọ̀ kí ló fẹ́ ṣe pẹ̀lú rẹ̀ mo kàn ṣáàdé sí yín lọ́rùn mo dẹ̀ bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ lóòótọ́ mo jẹ́ni tó fẹ́ràn láti máa ṣiṣẹ́ ṣùgbọ́n àti máa ṣiṣẹ́ pẹ̀lú ìwúrí àti ìyà àti gbogbo orú nǹkan bẹ́ẹ̀ àti pẹ̀lú àníyàn pẹ̀lú ìtara àti ìtara abẹ́ wọn ni mo ti kọ́. Wọ́n dẹ̀ jẹ́ ọ̀gá tó jẹ́ pé lóòótọ́ wọ́n máa tì ẹ́ síbi tí olùrò ń pé bóyá o fẹ́ máa sá kúrò níbẹ̀ o fẹ́ ṣiṣẹ́ kan báyìí wọ́n máa tì ẹ́ síbẹ̀ torí wọ́n fẹ́ téèyàn bá ń ṣiṣẹ́ kéèyàn tún máa challenge rẹ̀ kó come out of the comfort zone. Mo jẹ́yàn tó jẹ́ pé nígbà yẹn náà ńkọ́ títí dìsín pàápàá pé láìsí ojúṣàájú bóyá ẹ tó 6 7 lórí desk yẹn pẹ̀lú mi ń gbà yẹn ṣùgbọ́n èmi ò fẹ́ mọ̀ bóyá ẹ lọ ṣe léyìí lọ síbí ok ìwọ lágbájá kí ló mú bọ̀ láti ibi tá a rán ẹ lọ ok kóòtù nǹkan màá fẹ́ pé kí gbogbo nǹkan kó pé sórí ọ̀rọ̀ yẹn kí gbogbo wọ́n ní journalism téèyàn bá lọ cover event report téèyàn bá kọ ó gbọ́dọ̀ ní when who did what when who what when how why gbogbo nǹkan wọ̀nyí átíkù yẹn ó gbọ́dọ̀ dáhùn gbogbo kinní yẹn so bí mo ṣáà máa ń push wọn mo máa ń push wọn á wá mo rántí ń gbà yẹn máa bá wa tó bá ti rí red nínú wa kan kó má tún lọ tún kọ. mo rántí pé colleague wa Akíntayọ̀ máa ń pè mí ní Occam's razor. Ṣùgbọ́n ẹ̀ẹ́dẹ̀ rẹ̀dì ìwé mi púpọ̀ jù ṣùgbọ́n ó ní mo tún rántí ó ní ìkan tí ẹnìkan kọ̀wé ìwé ìtàn kan mo dẹ̀ ṣáà sọ bó ṣe rí sí mi bí review ìwé. Mi ò kí ń rẹ̀dì ìwé yẹn púpọ̀ ńgbà yẹn àwọn àkọsílẹ̀ púpọ̀ ńgbà yẹn torí pé kí ni òyìnbó yẹn ti ó dojú kan ó débì kan òyìnbó yẹn ti jiná dáadáa ńgbà yẹn. Mo máa ń gbìyànjú nítorí àbọ̀ kí ni mo ti sọ so ó ní ìkan tí mo kọ ẹ wá ní this was the. You were saying pé ìwé kan tẹ́nìkan kọ. Ìwé kan tẹ́nìkan kọ mo ṣáà kọ bí review ìwé yẹn bí critique. Okay, book review. Ẹ wá sọ fún mi nígbà yẹn pé èyí tí mo kọ yìí ń kó wú mi lórí pé mo ṣe bẹ̀rẹ̀ sí ní máa jẹ́ ẹni tó lè review ìwé dáadáa sí yẹn. Mo dẹ̀ fi sọ́kàn mo gbé sọ́kàn pé ó dáa ṣé bó ṣe yẹ kí n máa lọ rè pé mo ti ń arrive mo ti ń débi tó yẹ kí n máa rè but that is to say she was a very encouraging boss. Wọ́n gba nonsense òbí ṣe ń sọ àwọn tó ń bá mi ṣiṣẹ́ náà mo máa sọ wọ́n máa ní Yorùbá màmá you are so nice wọ́n ní mo nice lóòótọ́ ṣùgbọ́n mi ò gba nonsense ọwọ́ wọn dẹ̀ ni ọ̀dọ̀ wọn ni mo ti kọ́. Nítorí ẹ̀ la ṣe lè wá síbí ilé yìí láti wá bá ọ̀gá mi Mọ́lára sọ̀rọ̀. Thank you. Ẹ ṣé thank you so much. Inú mi dùn wípé àwa tá a jọ bẹ̀rẹ̀ iṣẹ́ náà lọ́hùn wípé we have come this far. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run
and àwọn tí wọ́n bá mi ṣiṣẹ́ tó jẹ́ pé a máa ń ọwọ́ wa wọra wọn dáadáa, àwọn náà mọ̀ wípé gbogbo demands tí mo make of them lèmi náà make of ara mi, gbogbo discipline àti principle tí mo fẹ́ tí mo instill or tí mo sọ pé no ó yẹ kó rí báyìí, gbogbo ẹ̀ náà lèmi náà hold ara mi bí wọ́n gbólóyìnbó ṣe ń wá ní accountability. So àdúpẹ́ kọ́lọ́run túbọ̀ máa fi èrè sí iṣẹ́ ọwọ́ wa. Yes. Ó dáa, ẹ wá sọ díẹ̀ fún wa nínú èrò yín nípa nǹkan Yorùbá àti bí a ṣe ń gbé Yorùbá lárugẹ ní òde òní tí a wà yìí, in this digital space that we're in. What do you see that is going well? What could we do better? Ní ìsìn irú ayé bóyá 2010 nígbà tí a kọ́kọ́ pàdé, ó ṣeéṣe kó jẹ́ pé àwọn èèyàn sọ Yorùbá jù báyìí lọ ń gbà yẹn, ṣùgbọ́n gbogbo àwọn ètò àti kọ́ ọmọdé, gbogbo irú àwọn èyí tí ẹ̀ ń ṣe lórí ayélujára ń sìn tí àwọn ẹlòmíràn náà ń ṣe, mi ò rò pé a ní àwọn yẹn nígbà yẹn. Nísìnyí ó ṣe kókó nítorí pé ju ìgbà yẹn lọ, ju 20 years ago, ogún ọdún sẹ́yìn, àwọn èèyàn wa ti fọ́n kálẹ̀ káàkiri àgbáyé ju ti tẹ́lẹ̀ lọ. Àwọn èèyàn ti à ń sọ nípa pé jápa ń sáwọn èèyàn ti jápa káàkiri, kò síbi tí a lọ ní orígun àgbáyé tá à ní rí àwọn ọmọ Yorùbá. Ìyẹn wá jẹ́ wípé Yorùbá tí ọmọ ẹlòmíà ti kọ́ láàrin aládùúgbò, ká tiẹ̀ ní pé àwọn òbí ò tẹnu mọ́ Yorùbá yẹn nílé, á ṣáà gbọ́ lẹ́nu aládùúgbò, á gbọ́ lẹ́nu kìíní kan, kò wá sí aládùúgbò mọ́, wọ́n ti wà ní ilẹ̀ àjèjì pátápátá. Èdè yìí wá jẹ́ ọ̀nà pàtàkì tí a fi lè rí i dájú wípé àwọn èèyàn wọn jìnnà, kò ní sí pé ìyapa pátápátá láti kúrò ní ọwọ́ èèyàn àti ìṣẹ̀dálẹ̀ àti èdè ẹ̀. So it's a way of actually staying bound. Yes. Affirming and establishing the connection with the motherland, with the language, with the culture, because the language is a carrier of the culture. Torí náà gbogbo ìtẹ́ ń ṣe lórí ayélujára yìí ó dára gan. Àwọn nǹkan tó ń kọ mí lóminú nígbà tá a wà yìí, èmi náà mi ò dẹ̀ yọ ara mi kúrò nínú nǹkan tí mo sọ pé ń kọ mí lóminú yìí, nítorí pé kí ni irú ìwé tá a kà yìí ń sìn, tí bí Professor Ṣóyínká ṣe gbọ́ òyìnbó, àwọn kan máa ń pe Ṣóyínká ní ìgìlàngọ Gẹ̀ẹ́sì, òyìnbó gbà kan gbì, ó ṣe gbọ́ òyìnbó tó, mo gbọ́ èdè Yorùbá. Àwọn Yorùbá novelists dà láyé tá a wà yìí, àwọn òǹkọ̀wé èdè Yorùbá fún ìtàn aládùn, ìtàn àròkọ dà láyé tá a wà yìí. Ṣé a lè sọ pé ẹnìkan wà tó jẹ́ mo mọ ẹnìkan Àrẹ̀mọ Jẹ́mínà, òun náà lèmi náà mọ̀, mi ò mọ̀. Òun nìkan ni mo mọ̀ pé níbi ọdún mélòó sẹ́yìn dramatist tí wọ́n gbé 100 ìtàn àròkọ wọ́n gbé jáde. Bẹ́ẹ̀ni. Àti Kọ́lá Túbọ̀sún náà, wọ́n ṣògbúfọ̀ àwọn ìtàn kan tó táwọn èèyàn ti kọ ní Gẹ̀ẹ́sì. Kódà mo mọ̀ wípé Kọ́lá Túbọ̀sún tún máa ń ṣe fún àwọn ìtàn kọ̀ọ̀kan, ìtàn àròkọ kọ̀ọ̀kan tí àwọn èèyàn kọ, bóyá wọ́n kọ lédè òyìnbó sí Yorùbá. Kódà ìkan nínú àwọn ìtàn àròkọ tèmi kọ, Indigo, arákùnrin yẹn ń ṣiṣẹ́ lé lórí nígbà kan, kò tí ì jáde sáyé, wọn tí ì tẹ̀ jáde, but àwọn iṣẹ́, ṣùgbọ́n mi ò gbọ́dọ̀ sọ pé but àwọn iṣẹ́ tí ẹni yẹn ń ṣe lẹ́yìn bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn, tó dẹ̀ jẹ́ pé Ọlọ́run túbọ̀ máa bá wa ràn án lọ́wọ́. Torí náà a ní láti rí i wípé à ń kọ èdè Yorùbá. Ìbájẹ́ ń béèrè ìbéèrè kan, má ní mo dá lẹ́nu dúró. Ìgbà bá a ṣe ń sọ pé láti bóyá bíi 70s, 80s ni àwọn òwe yẹn ò ti wá sí mọ́ fún wa láti kà. Báwo ni irú àwọn àwa tá a bí nígbà yẹn, kí la lè ṣe láti máa mọ Yorùbá sí
ju èyí tí ó wà nígbà èwe tiwa lọ. Báwo la ṣe lè lò? Torí nǹkan téèyàn ò bá ní, báwo lèèyàn ṣe lè fún ẹlòmíì? A gbọ́dọ̀ máa sọ èdè ni. Sísọ èdè. A gbọ́dọ̀ máa wá ọ̀nà láti sọ èdè. Tá a bá sọ, àwọn ọ̀rọ̀ yẹn á máa sọnù. Ìgbà tí mo kọ́kọ́ ṣíwé yìí lénìí, àwọn èlò èdè kan wà tí mo bá pàdé ńbẹ̀ tó jẹ́ pé mo ti mọ̀ látijọ́ tẹ́lẹ̀ rí. Tí mo wá pàdé yìí, màá wá tún wò lẹ́ẹ̀kejì pé ẹ dúró, kí ni ìtumọ̀ eléyìí? Kì í ṣe pé mi ò mọ ọ̀rọ̀ yẹn rí, ṣùgbọ́n a ti sápáyàn lórí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo fẹ́ pé kó jẹ́ pé tá a bá ń sọ Yorùbá, ká máa gbìyànjú láti sọ gbólóhùn kanlẹ̀ láì fi nǹkan kan kún un. Tá a bá dé Benin Republic, níbi tí a ní àwọn ìlú dáadáa tó jẹ́ ìlú Yorùbá ní orílẹ̀-èdè Benin Republic, a rí pé nígbà míì Yorùbá wọn ó ṣáná ju ti tiwa lọ. Níbí wọ́n á ní gbogbo nǹkan. Èèyàn Yorùbá mélòó tó ń rìn lórí títì ìsìn ló mọ nǹkan tí ó ń jẹ́ wíńdò, tó mọ̀ pé fèrèsé ni. Èèyàn mélòó ló mọ nǹkan tó ń jẹ́ fìtílà? Èèyàn mélòó ló mọ? Torí pé ó ti mọ́ wa lára ká máa fi àmúlùmálà yẹn tún wá rèé, ó tún wá ní gírámà títí ẹ̀ bákan tó jẹ́ pé ó wá jẹ́ kí àmúlùmálà yẹn kó jọ̀lọ̀. Àwa nìkan náà kọ́ làwọn ṣe, àwọn Spanish náà máa ń ṣe wá ní the roof estalik. Ó máa ń ṣe, mo máa ń ṣe àtúnṣe fún àwọn ọmọ mi gan. Tí wọ́n tó bá ti ń lọ sí ó jẹ́ nǹkan kan àbúrò, mo jẹ́ nǹkan kan, mo jẹ́ board, màá ní tó bá ti bẹ̀rẹ̀ sí máa fi jẹ́sì yẹn, ó ti fẹ́ dàrú nìyẹn. A gbọ́dọ̀ gbìyànjú láti máa bó bá ṣe lè, bó bá tẹ́ bá fọkàn sí, ó ṣeé ṣe pé ká máa sọ gbólóhùn láti bẹ̀rẹ̀ dé òpin láì fi kún. Ìyẹn á jẹ́ pé àwọn ọ̀rọ̀ Yorùbá kan wà tó ti ń yọ sọnù nítorí pé kí ni a ti fi Gẹ̀ẹ́sì rọ́pò ẹ̀. Bẹ́ẹ̀ ni, a ti fi èdè òyìnbó a ti fi dípò ẹ̀. Ó wá ti dàbí ẹni pé èdè òyìnbó yẹn ni. Ìyẹn ló jẹ́ kí inú mi dùn fún irú ètò tó wà lórí ayélujára tí arákùnrin yẹn ṣe Másòyìnbó. Ọlálékan Fábilọ́lá Másòyìnbó, a bá wọn náà sọ̀rọ̀ láìpẹ́. Ètò yẹn ó dára gan-an nítorí pé kí ni, kò wọ́pọ̀ kéèyàn gbé fọ́nrán jáde tó jẹ́ pé èdè Yorùbá ni wọ́n sọ, kí ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn dẹ̀ wò, àbí igba èèyàn kan wò. Wọ́n bá gbé jáde báyìí, ká fún wọn ní 30 ìṣẹ́jú, ọ̀pọ̀lọpọ̀ èèyàn á ti wò ó. Ó jẹ́ kí èdè Yorùbá bọ́n ṣe ń gbé jáde lórí ètò yẹn ó fani mọ́ra. Ó dẹ̀ fa àwọn èèyàn mọ́ra láti oríṣiríṣi, kì í ṣọmọdé nìkan, kì í ṣadélébọ̀ nìkan, àti àgbàlagbà àtàwọn tó ti, gbogbo èèyàn ló irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Inú mi ó jẹ́ kí ó dẹ̀ tún irú ètò bẹ́ẹ̀ yẹn tún fi hàn wá àwọn nǹkan míì tá a ti gbà wípé ó jẹ́ èdè Yorùbá. A ti gbàgbé pé colonialism, àwọn abónílẹ̀dúlẹ̀ irú sàmà tá a máa ń sọ, a mọ̀ pé èdè òyìnbó ni, a ti sọ di Yorùbá. Gbogbo èdè náà ló ń wá kúnra o. Bẹ́ẹ̀. Ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ ìdí rẹ̀. Bàbá tiẹ̀ ń lò ó, a gbọ́dọ̀, we mustn't be ignorant about the fact that it came from the colonial encounter. Ṣùgbọ́n my fear is that ọ̀rọ̀ tiwa tá à ń lò tẹ́lẹ̀, kí ló dé tá a fẹ́ lọ ya lò? Torí mò ń béèrè lọ́wọ́ ọ̀jọ̀gbọ́n Túndé Adégbọlá tí mo lọ rí lánàá pé kí ni àwọn ìgbà tó yẹ ká, àbí kí ni, báwo ni wọ́n ṣe máa sọ pé ó yẹ ká máa ṣe decision making yẹn nípa pé ọ̀rọ̀ yìí o, a ní láti ya lò, àbí ọ̀rọ̀ yìí o, a ní láti wá ọ̀rọ̀ láàrin ọ̀rọ̀ tiwa. Wọ́n ní pé àwọn ọ̀rọ̀ tó yẹ ká yálò ní àwọn ọ̀rọ̀ tí a ní ìrírí ẹ̀, àbí the concept of it in our language. It was not part of our worldview or our environment or our, experience as humans in this part of the world. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tó bá jẹ́ pé
àti ní nǹkan tó jọ mọ́ irú nǹkan báyìí ń pé kò jẹ́ ń pé bóyá ó yẹ ká wá ọ̀rọ̀ fún nǹkan ní pé kò yẹ ká máa yá irú àwọn ọ̀rọ̀ yẹn lò. Ìyẹn ni àwọn ní the distinction between how to, or rather the ethics behind borrowing words from other languages. Ó dàbí pé ó mú ọmọgbọ́n orí wa òótọ́ ni wọ́n sọ. Ibi tèmi á ti fẹ́ yà díẹ̀ ni wípé gbogbo èdè ló ń yá ọ̀rọ̀ lò. Ìgbà míì dẹ̀ rèé ní àwọn nǹkan tá à ń jó tá à ń yọ̀ lé lórí tá à ń kó ìbò ayọ̀ fún ní bí ọdún 3-4 sílẹ̀ ni pé wọ́n ti gba gèlè sínú Oxford English Dictionary, wọ́n ti gba àmàlà sínú. Àwa tá a jẹ́ òǹkọ̀wé for instance gẹ́gẹ́ bí àpẹẹrẹ, nígbà tí mo gbọ́ pé àmàlà ti wà nínú Oxford, mo ní Olúwa ó ṣeun o, bí n bá kọ ìtàn báyìí, bí editor kan bá wà níbí kan kò ní sọ pé what is this man, go and look inside the Oxford English Dictionary. Ṣùgbọ́n kí nìyẹn fi hàn wá wípé àwọn ìgbìmọ̀ wà ní England tí wọ́n jókòó gẹ́gẹ́ bí the final authorities of the on the language, wọ́n dẹ̀ standardize language yẹn. Àti ní kíní ní fún èdè Yorùbá síwájú sẹ́yìn o, ṣùgbọ́n mi ò mọ̀ bóyá mi ò rò pé ó wà tó bá dẹ̀ wà wọn fi bẹ́ẹ̀. Mi ò rò àbúrò wọn ti pa lọ́lọ́, wọ́n ti sùn, wọ́n dẹ̀ ní láti tají. Torí ìgbìmọ̀ wà ní ọ̀hún tó jẹ́ pé lọ́dọọdún wọ́n á wò pé èwo tún ni àwọn ọ̀rọ̀ tó jáde from nǹkan tó ṣẹlẹ̀ in the last. For instance, the word omnishambles, one of my favorite words in the English language, only emerged in the last maybe 10 years or so. Omnishambles. Wọn ní tẹ́lẹ̀, kò sí nínú dictionary tẹ́lẹ̀, ó yá wọn ní omnishambles. Tí wọ́n bá ti, àwọn yẹn máa ń fojú sí gbogbo bí èdè ṣe ń lọ àtèdè tó ń jáde tó ń ti orí títì wọlé wá. Wọ́n á wò pé báwo làwọn èèyàn ṣe ń lo èdè ń sìn. Àwọn èèyàn máa ti ń sọ, àwọn èèyàn mélòó ló ń lò ó. Èèyàn dúdú ló sọ pé on fleek, èèyàn dúdú l'Amẹ́ríkà ló sọ pé on fleek. Ẹnikẹ́ni ò ló bẹ́ẹ̀ rí, ṣùgbọ́n àwọn tó ń capture èdè bí ẹni capture ẹja bí ẹni pẹja, wọ́n ti tètè mú, wọ́n fi sínú wọn ní on fleek, wọ́n standardize ẹ̀, wọ́n bring it back into the institution. Àwa náà ní láti máa ṣe bẹ́ẹ̀. So èmi gbà wípé èdè wọ́n ní tẹ́ bá wo àwọn kíní sáyẹ́ǹsì, wọ́n ní kíní kan in the universe, ó kàn dọjọ́ kan kíní kan ṣe pé káwọn and something came into form. Bíbélì náà sọ bẹ́ẹ̀, àwọn ìwé ẹ̀sìn náà sọ bẹ́ẹ̀. Ìfọ̀hùn èdè náà ń ṣe bẹ́ẹ̀ yẹn come alive on the street. Wọ́n ṣe EndSARS, ó yá a ti mọ̀ pé a lè sọ fọ́mọ tẹ́lẹ̀ pé kó sọ̀rọ̀ sókè, ṣùgbọ́n báwọn èèyàn ṣe wá sọ̀rọ̀ sókè. Irú japa, ìgbà tí japa wọlé, nísìnyí gbogbo èèyàn ló àtòyìnbó àti Japanese, everybody gbogbo èèyàn ló mọ̀ nǹkan tó ń jẹ́ japa ń sìn. Ṣùgbọ́n nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń lo àwọn kan ní there were discussions pé okay, what does it mean? Yes, it's a Yorùbá. Nǹkan tèmi tẹ̀ rò ní pé ṣáà ti ń lo japa tẹ́lẹ̀, mo mọ̀ pé wọ́n yapa lọ, wọ́n ṣe kinní kan japa. Àti mi ò tiẹ̀ mọ̀ ṣé japa, nígbà mo rántí pé mo máa ń wò pé ṣé japa ni o àbí ṣé japa to cut and run. Because I have used it in a short story of mine that was published about a year ago, and where to cut and run, to cut your losses and just move. I'm checking out. Bí fídíò ayé ìjọ yẹn tó sọ pé Andrew I'm checking out. Wọ́n japa to like a coming away from to completely separate. And so àwa náà a nílò irú ìgbìmọ̀ bẹ́ẹ̀ yẹn ká máa wò pé èdè rèé o, torí pé language is a living thing. Èdè ń mí. Yes. So gbogbo èdè ń kú náà. Bẹ́ẹ̀ ni èdè ń kú, èdè ń jí, èdè ń sají, èdè ń dàgbà. Béèyàn ṣe ń dàgbà náà ni èdè náà ṣe ń
ó ń transform, ó ń shift shape. Bó ṣe ń rẹ̀ èèyàn náà ló ṣe ń rẹ̀ èdè nígbà mi tí àwọn so a gbọ́dọ̀ máa mú wọn ká máa sọ pé òkè èdè Yorùbá rè o, òkè èdè yìí náà wà níbí kó wà standard. Èmi dẹ̀ tí wá gbà wípé kì í ṣe àwọn èdè tí a ò ní, a kàn gbọ́dọ̀ gbàgbé. Tá bá sọ pé òkè vase lélẹ́yìí, ìgò yìí pé it's a vase, òkè tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò mọ̀ bóyá a máa ń gbé koríko àbí òdòdó sórí tébù bíi eléyìí láyé àtijọ́. Àwọn nǹkan míì tó jẹ́ pé ìgbésí ayé ìgbàlódé ló fa ọ̀rọ̀ yẹn jáde. Ṣùgbọ́n tí even tá a bá ní ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀, òkè a lè gba ọ̀rọ̀ tá a yá lò, ṣùgbọ́n a tún lè ṣèbí òyìnbó ní synonym. Kinní kan máa ń frustrate mi lórí Twitter. Àwọn ní what is the Yoruba word for light? Ẹni tó béèrè ìbéèrè yẹn is only looking for one word. Whereas tá bá rò dáadáa, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn èlò èdè lè tó bíi mẹ́ta mẹ́rin. So a lot of the translations that people are doing ad hoc on a day-to-day basis, there's the presumption that there's only one word. Whereas if you open the English thesaurus, for instance, or the dictionary, you will find 4, 5, 6 words that mean roughly the same thing. They may just have slight contextual, So why can't we embrace the fact that we can have several words for a thing, and the one that appeals in the moment depends on context or the feeling and other factors. Torí náà nǹkan kì í ṣe, I just want us to embrace the idea pé synonyms náà wà lédè Yorùbá. Yes. Ṣùgbọ́n ẹ ti sọ fún wa nípa iṣẹ́ tó yẹ kí bí àwọn ìgbìmọ̀ èdè ṣe, ṣùgbọ́n àwa tó kù nǹkan bí àwa tá à ń ṣẹ̀dá nǹkan, the creatives, àti àwọn òbí, àti bóyá àwọn akẹ́kọ̀ọ́ gan-an kí ni, àti ẹni tó jẹ́ fún rẹ̀ bóyá láti kékeré wọn fojú ẹ̀ mọ èdè, ṣùgbọ́n ó ti wá dàgbà sí ohun tí mi ò máa kọ́ kíní, mi ò máa mọ kíní, kí ni a lè ṣe ní ọ̀nà wa tí bí ọ̀tọ̀ọ̀tọ̀ tá a wà láti máa gbé èdè yẹn ga. Àwọn kóníkálukú máa fà á níbi tí ibi tọ́wọ́ ẹ̀ bá bà lára erin ni kó fà. Ẹni ọwọ́ ẹ̀ bá ba ọwọ́ kó irú àwa báyìí, ó yẹ káwa máa. Èmi máa ń kọ nǹkan lédè Yorùbá gan, mo sì ń ka èdè Yorùbá gan. Bíbélì Yorùbá nìkan lèmi ń kà, kódà débi pé mi ò lè lọ sí ilé ìjọsìn tó bá jẹ́ pé òyìnbó nìkan náà ń sọ. Kódà gan láyé ìgbà tí mò ń gbé ní ìlú òyìnbó ní England, mo tún fẹ́ sọ kinní kan, màá padà sí yẹn. Kódà nígbà tí mò ń gbé nílùú òyìnbó, ṣọ́ọ̀ṣì tí wọ́n bá ti ń sọ Yorùbá ni màá ń lọ. Tó jẹ́ pé Yorùbá ló máa jẹ́ bíi 70%. So that has been one of the ways in which I have kept my soul flowing in the mother tongue. Torí tá a bá wà nílé àjèjì, àyè láti máa sọ èdè ó lè máa pọ̀ púpọ̀. So a gbọ́dọ̀ máa keep ìyẹn up. So I do write a lot in Yorùbá, ṣùgbọ́n I am not writing productively in terms of knowledge production in Yorùbá, and that saddens me. Ó yẹ ká máa kọ ìtàn lédè Yorùbá. Mo ní òǹkọ̀wé ọ̀rẹ́ mi kan tó jẹ́ pé láíláí láti máa ń kí ni ká sì máa sọ pé à ń challenge ara wa wípé òun ti bẹ̀rẹ̀ sí ń kọ́, ṣùgbọ́n a tún ní àwọn ìdojúkọ kan gẹ́gẹ́ bí òǹkọ̀wé, nítorí pé kí ni à ń kọ lédè òyìnbó gan kò rọrùn láti rẹ́ni tó máa tẹ̀ jáde àtẹ tó máa rà. À ń kọ lédè òyìnbó níbi 20 years sẹ́yìn, tẹ́nìkan bá sọ pé ta ni ó kà, mi ò kì í fẹ́ gbà, ṣùgbọ́n mo máa ń gbà wípé a lè ṣe. So part of the challenge is also how to build the readership and the spaces and the structures. Ta ni ó tẹ̀ jáde? Tó bá tẹ̀, ẹni tó fẹ́ tẹ̀ jáde náà wò pé ta ni ó rà. But in the 70s, wọ́n tẹ ìwé ó lè kú jáde.
and thousands of people bought it. Ṣàṣà ní ilé tí mò ń wọ̀ láyé ìgbà kan tí wọn ò ní ìwé yẹn sílé, people bought it, but now nítorí náà kọ́ àwọn èèyàn gbọ́dọ̀ máa, àwọn òbí gbọ́dọ̀ máa gbìyànjú láti rà fọ́mọ, kọ́kọ́ ọmọ, káwọn náà máa kà á. It is what we put into practice that thrives, that flowers. Àbí ṣé kíkọ kíkà ṣó ti di nǹkan tó yẹ tó jẹ́ pé bóyá bẹ́yẹn kọ́ ló yẹ ká máa wò wọ́n, ṣó ní àwọn ọ̀nà míì tí bóyá tó máa rọrùn ju ìyẹn lọ fún àwọn èèyàn láti kọ́ àti fún àwọn èèyàn láti rí èrè díẹ̀ nínú iṣẹ́ ọwọ́ wọn? Ṣó ní àwọn bóyá in the digital space and ṣé ibẹ̀ yẹn ni ká máa wò ní pé bóyá ká dẹ̀ fi kíkọ kíkà lẹ̀ ká máa tún wá àwọn ọ̀nà míì tá a lè dọ́gbọ́n sí? Well, a gbọ́dọ̀ máa ṣe kíkọ kíkà, ṣùgbọ́n the digital space offers tremendous opportunities, and I see that a lot of people are already some of the most. Ẹnìkan sọ kinní kan recently wípé the poet said to báwo ni èdè yẹn o pé though much is taken, much abides. I think it's by Tennyson. Nítòótọ́ a ní ohun ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú èdè tó ń kọ wá lóminú, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìwúrí náà ń ṣẹlẹ̀ lórí ayélujára yẹn ń sìn. Ẹ rí i pé obìnrin kan, young lady Gen Z kan lè wà l'Amẹ́ríkà kó máa ṣe skit lédè Yorùbá. Kódà ìgbà tó ń ṣe lédè òyìnbó ọ̀pọ̀lọpọ̀ wò ó, nígbà tó bẹ̀rẹ̀ sí ń ṣe lédè Yorùbá á wá di pé 80,000 views. Àwọn èèyàn máa fi ránṣẹ́ síra wọn. Ìtumọ̀ ẹ̀ ni pé people are thirsting for this. Ṣùgbọ́n àwọn irú àwọn èèyàn tẹ́ sọ nísìnyí bíi Gen Z tó ń gbé nǹkan jáde nínú èdè Yorùbá. Wọ́n ṣe irú get ready with me. Get ready with me ni wọ́n ní wọ́n fẹ́ sùn, àwọn ń jáde, àwọn ń lọ sóde o. Nǹkan tí mo dé sórí kìnnì kan wọ́n á máa sọ Yorùbá, àtẹni tó sọ bíi bọ́tà, àtẹni tó sọ bíi kìnnì, wọ́n ṣà ń sọ. Ìyẹn dẹ̀ dá lóòótọ́. Wọ́n dẹ̀ jẹ́ kó wu àwọn èèyàn. Àwọn ẹlòmíràn wá fẹ́ ṣe titi wọn. Òbí àtọmọ ń ṣe titi ẹ̀. So these are part of the ways. In fact, there are endless ways in which the digital space can help propagate the language, and they're doing so. Nípa pé àwa tá a jẹ́ creatives. Àti and not just creatives as well, intellectuals who have the depth of the language. Torí lóòótọ́ àwọn yẹn dá àlè ní wọn ọ̀dà irú àwọn múra pẹ̀lú mi nǹkan yẹn. Ṣùgbọ́n bí n pé òkè àbí báwo ni èèyàn ṣe fẹ́ sọ surface level local use, báwo ni a ṣe lè wá gbé Yorùbá yẹn dé ibi ìmọ̀ ìjìnlẹ̀ láti gbé jáde fáwọn èèyàn láti túmọ̀? Ó dáa. Òun náà mo sọ pé a ní láti ní ìgbìmọ̀ tá a mú iṣẹ́, tá a mú lọ́kùnkúndùn, tá a dẹ̀ ṣiṣẹ́ yẹn níṣẹ́ tó dẹ̀ máa ṣe pẹ̀lú ṣùgbọ́n ìfọwọ́sowọ́pọ̀ nǹkan collaboration nínú this same digital space era, irú àwọn èèyàn míì wọ́n lè ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn tó ń wò wọ́n, ṣùgbọ́n nǹkan tó ń ṣe ojú bóyá àwọn nǹkan fẹ́rẹ́fẹ́ yẹn lọ. Ṣùgbọ́n irú àwọn àmì tó jẹ́ pé èèyàn mọ kíkọ kíkà àti nǹkan àṣà àti èdè púpọ̀. There can be online resources, online dictionaries. Mo mọ̀ wípé I used to speak with one ọ̀jọ̀gbọ́n who was very concerned about these things, and one of the things he used to talk about was the fact that there was no Yoruba to Yoruba dictionary. Pé Yoruba dictionary tó wà lédè Yorùbá, òyìnbó ni wọ́n fi túmọ̀ rẹ̀. Ẹnìkan ti sọ̀rọ̀ fún mi náà. Yorùbá máa sọ pé kí ni ọkọ́, òyìnbó náà fi túmọ̀ rẹ̀. Ṣùgbọ́n the real dictionary, tá a bá gbé dictionary èdè òyìnbó, wọ́n bá sọ pé òyìnbó náà máa fi túmọ̀ rẹ̀, instrument used for the farm. Wọ́n tún lè sọ pé in urban culture, there's the crass, wọ́n lè ní wà crass or it's a bit rude, wọ́n ní ho can mean, but this is slightly rude. Bẹ́ẹ̀ni wọ́n ṣàlàyé ẹ̀. Òyìnbó náà á fi
pé Sọ nìyẹn. at least 100 years ago kò sẹ́ni tó ń pe ọmọ ènìyàn ní hó. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí láti rí. It's only in the last 30 years or so, thanks to hip hop culture. Bá a ṣe rí pé language ṣe ń Tòótọ́ ní nǹkan tẹ́ sọ language ń paradà. Ó ní olùkọ́ mi kan tó máa ń ní àní ìwé ìtumọ̀ ní Yorùbá àní dictionary ń pè nǹkan ta ní ni bóyá báwo lọ ṣe máa ń sọ language manual àbí nǹkan kan lọ́mọ torí bẹ́ẹ̀ ṣe ń sọ yìí náà ni àní à ń fi Yorùbá ṣàlàyé àwọn ọ̀rọ̀ Yorùbá. Ó ṣeé ṣe kó jẹ́ pé olùkọ́ kan náà nítorí àwọn tó ti sọ kínní wọn pọ̀. Bẹ́ẹ̀ni. So àtìgbà tẹ́nìyẹn ti sọ létí tèmi ló ti kódà nísìnyí ó lè dé a lè dórí Twitter nsìn kan ní wọ́n ṣé tàkùrọ̀sọ ni àbí àríyànjiyàn lórí ọ̀rọ̀ tóró ti ń débì kan sìn wọ́n á ní èdè yìí ò kì í ṣèdè Yorùbá pé àwa yá lò ní àwọn ọmọ Yorùbá wa máa gbìyànjú láti fi hàn pé àwọn làwọn ní ẹ̀yin lẹ yá lò. Nígbà tó bá wọ́n wá lọ gbé àwọn digital dictionary pages kíní ẹ̀ wá ń kọ mí lóminú recently wípé tá bá ti lè kọ kíní ẹ̀ òyìnbó ni wọ́n máa fi túmọ̀ rẹ̀. So a nílò irú àwọn resources bẹ́ẹ̀ ni. Mo tún wá fẹ́ fa kíní kan yọ Yorùbá àwọn sinimá àgbéléwò àti gbogbo ẹ̀ lédè Yorùbá wọ́n ti ń bó tilẹ̀ jẹ́ pé wọ́n fọwọ́ àgọ́ sẹ́yìn bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti ṣe a lot in keeping the Yoruba film, the Yoruba language on film. They are actually even set the pace in many ways, and they have kept an audience of thousands, and they have made it appeal internationally. Globally. Yes, globally, beyond even Yoruba native speakers. Ṣùgbọ́n kíní kan ti wà àfiná sábẹ́ òrùlé sùn. Kíní kan ti wà fún bíi 15 years. You can hardly now watch a Yoruba tí ò bá ń ṣe epic. Tó bá jẹ́ àwọn period films tó jẹ́ epic tó jẹ́ pé ìtàn ọgọ́rùn-ún ọdún sẹ́yìn tó jẹ́ pé tàbí ìtàn ṣẹ̀ṣẹ̀ ṣe Ẹfúnróyè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn yẹn nìkan lẹ ti lè rí Yorùbá láti bẹ̀rẹ̀ dé òpin báyìí. Kódà mo wò kan láìpẹ́ yìí nínú àwọn epic yẹn. Ó dùn mí gidigidi gan ni wípé ìtàn ayé àtijọ́, ìtàn àdáyébá ni fíìmù yẹn ló ń bá lò àwọn èèyàn tó ti ṣe jẹ́ akíkanjú ní ọdún púpọ̀ sẹ́yìn. Yorùbá ni wọ́n sọ láti bẹ̀rẹ̀ dópin yàtọ̀ fún òyìnbó tó farahàn bẹ́ẹ̀ òyìnbó tó yọ sí wọn òyìnbó ló ṣáà máa sọ ẹnìkan dẹ̀ ṣe ògbùfọ̀ àbí. Ṣùgbọ́n ó dùn mí wípé nígbà tó fẹ́ ṣe there is a narration. I love the way Fagunwa novels are framed because at the beginning there's always somebody who turns up and says, sit down. The very act of writing is in the story that says, mú gègé rẹ, mú ìwé rẹ, bá mi níbí lọ́la, n ó sọ ìtàn ayé mi fún ọ. There's a framing narrative. There's somebody who tells the story we're going to read is told by somebody who is telling somebody who is a writer. Would that be Heart of Darkness by Conrad. So òǹsọ̀tàn wà nínú fíìmù yẹn láti bẹ̀rẹ̀ dópin gbogbo àwọn èèyàn tó déyàn dúdú ń bẹ Yorùbá ni wọ́n sọ láti ìbẹ̀rẹ̀ dópin ṣùgbọ́n òǹsọ̀tàn wá sọ òyìnbó kó tí í rí ṣe mọ èdè yẹn kó tí í rí. Is it? Ìkejì bẹ́ẹ̀ni mi ò mọ̀ bóyá mainstream Yorùbá ni ó yé mi ṣe sọ. It's Ìjẹ̀ṣà. I love it kó tí í rí. They did not think. The narration was in English. The narration who introduces the story, who comes in the middle to talk, and at the end, it's in English. In a historical film about happenings 300 years ago. Why? You're not going to get that in a Spanish film. I actually do watch a lot of Spanish films. You're not going to get that.
kí ló dé. kí ló wá dé. Then láti bí àwọn yẹn nìkan, àwọn fíìmù bíi igba ọdún sẹ́yìn, àwọn ìtàn tó jẹ́ bí igba ọdún sẹ́yìn nìkan láti lè gbọ́ Yorùbá láti bẹ̀rẹ̀ dópin. Tá a bá ń wo any Yorùbá fíìmù nísìn, kódà ń gbà mí 70% English and 30% Yorùbá ní ẹ̀lẹ́ pé ní Yorùbá fíìmù kódà. Ẹ wá mọ nǹkan, ṣé ibi tá bá ti ń sọ English, tá bá ti ń sọ subtitles, tó bá ti ń sọ Yorùbá wọ́n subtitle ẹ̀, tó bá ti sọ English wọn ní subtitle ẹ̀. Máa wò ó pé àwọn arúgbó wa ní ìlú kéékèèké báwo ló ṣe ń gbádùn àwọn sinimá yìí ń sìn. Báwo ló ṣe ń gbádùn àwọn sinimá yìí? It's a real problem. And it's so inconsiderate. They are actually excluded. They are excluded. So you do àmúlùmálà láti bẹ̀rẹ̀ dé òpin. Translate, subtitle Yorùbá sí English. You are still privileging the English, the English speaker, the English hearer. But when English is spoken, wọ́n bá ti délé ń sè pé, ibo ló ti wà látàárọ̀? I've been waiting for you now. I called you, and they always feel the need to speak. I know I'm committing the same offense right now, ṣùgbọ́n, but you get the point. They always feel the need to speak the English as a way of showing pé àwọn ọ̀làjú àwọn ṣe kiri kan. So there's still some inferiority complex. Mo gbà bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ sọ láti fi hàn pé kí ni obìnrin àsìkò ní mí. Ìyẹn náà wà bẹ́ẹ̀, wọ́n lè má rò débẹ̀, ṣùgbọ́n tá a bá gbọ́ nǹkan tó lóyìnbó ń pè ní psychology. That is the psychological underpinning of what is happening. The need to show wípé I'm as with it as the person on the next street. So tọkọtìyàwó tẹ́ bá sọ pé Yorùbá film ni, ẹ jẹ́ ká sọ Yorùbá. Tẹ́ bá dẹ̀ tí a bá tiẹ̀ rí wípé ó burúburú àrírí bí òyìnbó díẹ̀ bá tàṣe wọnú ẹ̀, ẹ bá wa túmọ̀ ẹ̀ sí Yorùbá. Kí àwọn tí ò gbọ́ English káwọn náà lè. Àwọn èèyàn dẹ̀ tún lè máa rí Yorùbá lórí. Kán lè mọ̀, kán lè wà used to the text. Mo ní díẹ̀díẹ̀ àwọn ọmọ dégbọn tó bá wọn lè máa kà á díẹ̀ àti kà á díẹ̀. Mo ní àwọn èèyàn tẹ́ pé wọ́n fẹ́ kọ́ èdè Yorùbá, màá sọ fún wọn pé ẹ máa wo Yorùbá film. Pé bí gbogbo bọ́ bá ṣe ń sọ subtitle yóò mọ̀ sọ fún ọ ohun tó ń wí. Èyí tó bá gbọ́ ń bẹ̀ etí rẹ yóò bẹ̀rẹ̀ sí ń dámọ̀ díẹ̀díẹ̀ béèyàn bá ṣe ń gbọ́. After all, àwọn èèyàn ló ṣáà ń dé ìlú àjèjì láì lọ sí class láì ṣe kankan. Another 2 years wọ́n ti ń sọ èdè, torí pé nǹkan téèyàn bá ń gbọ́ lójoojúmọ́, depending on what is happening at the context, you start to pick it up. So mo fẹ́ rọ àwọn tó ń ṣe sinimá Yorùbá pé kán jọ Yorùbá film bẹ́ẹ̀ ó fi hàn pé ó wà resilient, ó ń lọ in leaps and bounds. Ṣùgbọ́n the use of language really needs to improve. If you watch a French film, if there's any English sentence in it, it has to be very deliberate. It will be a French film all the way through. They may even have an English speaker who has been contracted to do a French film, who is going to speak French all through that film. The same thing if it's an Italian film. I have several Italian films in this house because I love Italian cinema. You know, La Dolce Vita, àti gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, Cinema Paradiso, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n máa sọ ni, tẹ́ bá ti sọ pé Yorùbá ni, ẹ jẹ́ kó jẹ́ Yorùbá. It is not pé bóyá pé ẹ ń live modern life, ẹ ń wọ jeans, ẹ ń gun Prado, torí bẹ́ẹ̀ fẹ́ ṣe bí ẹni tó gun Prado. No, it is about the intention. Wípé this is a film, yes, that is going to communicate in the Yoruba language. Let's keep to it. Tẹ́ bá dẹ̀ sọ English nínú Yorùbá film, ẹ bá wa túmọ̀ ẹ̀. Why go? I mean, ẹ já mi ní irọ́ tí bá ń parọ́. The Yoruba is always translated, subtitled into English, but you hardly ever see the English subtitle. It is assumed that you speak English.
àwọn èèyàn wà tí ò tí gbọ́ ò English gbọ́ wọn dẹ̀ ní láti gbọ́. Ọlọ́run ló dẹ̀ dá wọn. Yes. And English, àwọn this is arúgbó wà tó ń wo one kíní. I say all the time, and I always try to make the point of it. English is not literacy. There's such a thing as being literate in Yoruba, being literate in other languages. Yeah. English is not the only. Which goes back to what I was saying earlier about the use of even my use of the word efiko. But no, efiko does not mean that then so it's not automatically English. Efiko means we pay and yes. Gbogbo ẹ̀ connect lọ́pọlọ. And that can be in any language. Any language at all. Yeah. Ẹ ṣé gan-an. Ṣé ti gbọ́? Ẹja tún ṣòkòtò wa só. Ká túbọ̀ máa gbìyànjú. Bí ta bá ń sọ àwọn ọ̀rọ̀ yìí ó máa ń ká mi lára. Ó máa ń ká mi lára gidigidi gan ni. Ọlọ́run á túbọ̀ máa fún wa ṣe. Àṣẹ ni. Ẹ ṣé gan-an. Ẹ ṣé o, ẹ kú ìdìde. Yes ma, ẹ̀yin náà ẹ kú àlejò wa o. Thank you very much. Well, of course, so Ashiri too, this is a book from my childhood. This is not a copy from my childhood, but it's a book from my Dilogun is a very, very important book. Dere Ayekoto Akewi Akowe, Olatubosun Oladapo, that's the fabled poet, and actually the father of Olatubosun. I really like this title, the Sotosebiowe, which is what you would say before you uttered such. I do it when I'm with my uncle a lot, especially if I want to say something cheeky. The imprisonment of Obatala by Obotunde Ijimere, who is really Wilibaya. It was a pen name for Wilibaya. Yes. Hence the Ijimere. Yes, Obotunde Ijimere, and you can already see that it's a pseudonym because it's a play on Obotunde ati Ijimere. Beni. You know, so I've loved this book since ever. Even long before I realized that. And then also some of my approaches to these books, it's almost like the approach to collecting art, collecting knowledge, collecting papers and things. You're trying to preserve memory, and you see yourself as a lot of people cannot understand why the hell do you hang on to these things. Now this is program from the great Fagunwa conference of 2013, which held in Ondo, Akure. Look at. I bet a lot of people don't even go anymore, you know, but I've kept this, you know. And then but then this is the great Arinpe Adejuma, one of the leading female scholars in the Yoruba. Yes, more ipò wo lobìnrin kọ́ nínú ìtàn àròsọ Fágúnwà, you know, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So gbogbo papers, panels tí wọ́n ṣe ní conference yẹn, this was one of the best conferences I ever had the privilege of attending in my life. I think we have seen 2 copies of this, in which case you can have one. Really? I think we have to. Oh, we have to. Okay, yes. Then. It's too fine. Sure. I would buy them. Some I read in my younger days. Some I have read as an older person. A beloved book, which was then adapted into one of the best Yoruba film adaptations.
Thankfully, it's on YouTube. Where then you have to watch it. Made by Remdel Communications. I used to know the couple, Mrs. Biodun Bitola and her husband, I think Remi Bitola, but Mrs. Biodun passed away some years ago. They used to organize this Yoruba film festival in Akure. Yeah, and so committed. I want to share film Afonja, which is also one of the best Yoruba films you can see in the execution of it. I want to share Uweje, and Uweje is an undisputed classic of the Yoruba genre. Uweje is about how long ago was this? She's passed away now. I think they did Uweje. It's set in the 70s. And it's set in the 70s, and of course also it was written long time ago, so it must have been reasonably contemporary times when he was writing. And it's set in a small town. Àwọn Ebira, wọ́n máa ń ṣe alágbàroko ní ìlú kékeré, ìlú Yorùbá kékeré. Wọ́n máa ń ṣe alágbàroko ń bẹ̀ bí migrant workers. Then the character here, this actor apparently is has passed away now, but this is just a real homage to his life and his memory and his art. This actor who plays the character of Sule. So it's about Sule Jenkan, Sule Ku. It's like a detective, it's like who done it? Somebody has killed Sule, and the novel, but before he dies, we get to know Sule. We know he's a migrant worker. There are also notions of class, because obviously they're working for big farm owners, chiefs, people who are landed, and they're high in the echelons of this local community. And the migrant workers, it's just like a lot of the issues we're dealing with today. They are strangers, they depend on the goodwill of people, and they are powerless, and so it's about that. Yeah, Uweje is really, really, and I was really grateful that we see Remdel. I was grateful that there's nothing here about the year it was made, but I think that I acquired this maybe in 2009, so this film was made prior to 2009 to Aye Batema Lomeji. But these ones are still easier to play. All you need is a DVD. Yeah. So Remdel náà ló ṣe, àwọn tán ṣe Uweje náà ló ṣe Afonja. I think Afonja is also, So. Then there's a few more from Agbogbo. This is And Omolokun Eshin, I think there's, I think that's like the one that came after Iku Olokun Eshin being like a translation of Death and the King's Horseman. Yeah. To live a life of the mind, very few people in Nigeria value. So when I used to live in England, if I came home on holiday, I made sure I go see Odushote bookshop in Ibadan, where I would go and get the books of my childhood. Yoruba books, when I was in UK.